mo ja ole kan ti mo lo ji agadagodo ewon e ji agadagodo ewon tan fi nti awon elewon mo jo mo ji the play the why me leyin yan ko ki le tun ji ah won ti mu mi lo location lo ya film ri ti mo ko obo camera camera ma da kun di camera mu dada to mo ki onile mo ki alejo mo ki okunrin mo ki obirin mo ki gbogbo yin kaabo so ye to ye to wa e to bo se nlo ninu aye nibi ta ti mo n gbe awon to ba n trend lowo wa awon ta ye n gbo awon ta ye so loni alejo nla ta gbe wa eyan yabata ni eyan gbangba omo to so omo ologo 42g e ba panu soju alejo ah egbese le alejo ah ah ori ti fi le wa ah alejo mo ara me mo riyo mo mo riyo logbo lade yan ara le alejo mo mu dufe wo yi tv program leyin te dabi ope be ti sun le wa han alejo ah se si panu soju alejo e won ara le e wa alejo ta se wa ja ti wa ja were ni adije to se kin wa lo woli lo sun ni wala e jade leku lowo ni e wa fun tv program e mu dufe dani ni mo le ti ri dufe te fi boya o te ti e loji mi si ni mo ti yo e ya ara le e mo mo gba mi ke awon ara le wa nbi aloju yi hotel e de gbe dufe wa ji e mo binu si mi emi o binu mi o binu e wa ara le e mo binu fun were ti e alejo wa ndo wo I mo so mo wo lekokan ni eni da won yi eyan la ni ohun ni o le to gba Jesu o n dale tele sugbo ti gba Jesu bayi e so ko yin fa wa ale ke gbe ti foko ki mo se ewo ni mo ti gba Jesu ah mi o like e se ti ba gba Jesu mi o tun yo nkan lo te ni ah o to ni e gba Jesu ki oluwa ki o dari ji mi ami ki le o ko yin e so fa wa ale se ti tele abi ti sin ewo lo ko yin tele erekere ni oruko mi tele ewo ti sin okere me che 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 ira emi o pa tan ma won olosoko ni era o anini ni daddy mi tan mo anini ni daddy yin be olorun a je ke ni ami jesu baba ha iwe awon olewo le ti jari ah mo ja ole kan ti mo lo ji agadagodo ewon e ji agadagodo ewon tan fi nti awon elewon mo jo mo ji the play the why me leyin yan ko ki le tun ji ah won ti mu mi lo location lo ya film ri ti mo ko obo camera camera ma da kun di camera mu dada o won na di camera mu leyin yin nko ah mo ti ji oyun ri e jo yun mo loyun ninu be ni leyin oyun ki tun le tun ti ji ah nkan ti mi o ti ji ri ti ma si ji kin to kun bi ti oluwa ba fe o ni emi emi be ah omo yi omo shama ni e ni le ja emi re se de ye le to wa bi camera o me fi gini e ni le ja emi re emi te de nwo owo olohun le mi mi wa eni to ba sumo ni na la n jarun palu emi o sumo yi mo jina si yi ah bi ogo tin je ti olohun ma ji emi yin kin to kuro nbi alowo olohun le mi mi wa se ti ya wewe ni e ma binu si mi e je ka ma wu lo to eyan ara le ko to ri pe mo gba call ka bi omi e je koko di abara polowo oja àwọn tó ń sponsor wa àwọn náà ń kówó fún wa àwọn náà ń tọ́jú wa. ẹ ṣe gan ni o. ẹ bá káwọn sponsor wa pọ́n ṣe. a kì í gan ni o. sponsor tá a kọ̀kọ́ máa kí lónìí àwọn náà nílé iṣẹ́ tí ń dítọ́kì wọ́n ń dítọ́kì lórí afẹ́fẹ́ wọ́n ń dítọ́kì nínú omi wọ́n ń dítọ́kì lẹ́nuwẹ̀ ẹ jẹ́ display wọn kẹwàá àwọn tọ́kì oríṣiríṣi náà ti dín kẹrì bá patronize wọn. ṣó ló jẹ dáná jọ. kí lẹ wá. remote. Ah, o wa bi remote wa bi. O da pe channel 12 ni. E mo te channel 12 o. Awon tin ta fufu lo wa channel 12 o. Fufu. Eh, okay, o wa lo ma je gba yin. E je mo lo beun. Agbado ati coconut lawon yen ta. Ah, abolori burukun ti fi channel ti mo wa ni. Abe yin do ya wi. Sen o mo tero. Won tero. Ah, TV la yin da bi enu ero yen. En wa mi samu de en wa bi e. Mo nkan to polo bi ko sese nkan to ni tumo nu aye. Ki wa ni ti yin? Ki gbori ile ise kan mo kan mo polo Turkey. Ah, e ti ya were nbi gan. Wa, e ja pada soro ti yin.
bawo ni mo tun se dowo yin bo le se ma tatu bo se be ma polo toki lori tv ani e mo lo ran toki e ja lo ran toki a le ran toki a lo ran toki o le alokoro kigbe mo le fogo mo yin lori sa e n wa mo le fogo mo yin lori e duro e tun di igu asu bi e ji asu eyin ji asu ni tv station wa e ji asu ki o ta mele fun mi gba ti mo de e mo meje ka tu asiri yin eh fresh fm mo ti gba asu se ti lo ta bi nkan tele ah radio station ko mo gba de bi ni e wa ji asu gbe ni fresh fm be ikani ki lo de te de mo ke bara yin ka won ni le yin ikani ah se won wa sunku dodo yin ni abo polo de bi ko si wahala e ja gba ipe kan bi omiran ka tun mo ba eto lo sasu ami asu won a jo ma gi ni a ma gi after program eh o tura ipe ti nwole loloko ojo kan hello kilo ko ya ti pe bo le tin pe o ko mi ni bisola lati jebu e ma gbejebu ah mo ti jale nbe e ti jale dojebu e ma gbejebu awon ilu wo ni ka gbe e gbe half ibadan bo e gboro gbe worodu ta ma gbe en to ba wa lati wo ati akala express atakala express e ti jale debe be challenge mo fresh fm mu ko se jale debe ah fresh fm ti mo ti gbasu okay e ji asu igbe ni be o da Hello, tani so wa ti pe bo le ti pe wa oriko mi ni Bola Tito lati ilu Ibadan mama Bola Tito ni bo le ti pe gangan ni Ibadan apete apete be o da se fe ki alejo wa ni abi iru be wo le ni fa alejo wa n fe so fin bi kle te se mu boda to ma n jale yi wa sori show yin mu le so fin bi ke to di phone yin olo ibukun baba ma ba bi je wo were gan na eyin na mo so salejo wa awa na mo pe were ni won sumo sa pe won were lataro ni ah e ja gbe pe mi hello sir nibo le tin pe wa ati pe ki loruko yin oruko bi ni Otorias lati Ontario ki la be so fun alejo wa mo fe so fun won pe koko ba mi ji tv tin be leyin yin nbo tori mo fe ra e fe ko ba yin gtv eyin mi ti yin ma ta ni e ma wa ri o ti di sise mi o gbe pe mo inu ti bi mi o gbe pe mo e gbe pe kan si a be fe gba ipe ni ki le se yin yes sir gbo te so lata mi o gbo voice yin e gbo sound mi ti e gbo sound ira ato se fi sound si mi lara ni eye o boyo ti jabo eye o se ki sele igba wo le yo sand mo mi lara ki le sand ni arakunrin sandin sa a ma cover yin pelu sand ke to ku nbi eyin de wo wa nile -1